Africa Content TV. Èmi ò ní sanwó bẹ́ẹ̀ kó gbé lọ sórí ìdìbò lọ́gbẹ́ lórí ẹgbẹ́ mi máa pọ́n mi lé. Èmi ò ní ṣe irú ẹ̀ bàbá Adéwálé. Àti ẹ̀sìn wá lófin báyìí. Àti lófin báyìí sílé ẹ̀mọ́nà òdekúnlé. Bẹ́ẹ̀ kọ́ bá pọ́n mi lé. Tó wá lọ́ọ́ rìn lórí ẹgbẹ́ mi ìnílẹ̀ òdekúnlé máa sọ fara ẹ̀ lò. Wọ́n sọ fara ẹ̀ bàbá Bàbísà wọn. Mo dẹ̀ mọ̀ yín sílé ẹ̀mọ́nà òbí o ẹ̀kí ń délé bínú. Ẹ ń bá ìyọ̀jà. Ẹ bá gbọ́ kíní kan ẹjọ́ àjọ àdékúnlé tí n bá gbọ́ fún rárá mi àmà sọ́ọ̀tì àmà àdírẹ́sì ó kú onílẹ̀ bàbá Adéwálé. Ibi ó dá tí kìyàn lè sílé mọ́nà lẹ́kúnlé o. Ibo la tí kìyàn di àlàó sílé mọ́nà bàbá gbọ́. Tọ́jọ́ kò ní ebú lókun sílé mọ́nà ọ̀tá máa múra wa. Láago mélòó? Òun abáda àsìkò ìsúlé ìmọ̀ràn òun ó yẹ kó ti tó, ó yẹ kó ti stop. Torí ẹ̀, oníbi ìta ti ń wà, tá a ti jọ ń jẹ, tá a ti jọ ń mu. Ẹ̀yin olólùfẹ́ wa súnlé ìmọ̀ràn òun ni o. Ẹ̀ sí bẹ́ẹ̀, bá a bá sọ̀rọ̀ o, ẹ má ṣe bára ìjà àdìgbò. Bísíkà ni mo jẹ́ mi ò fẹ́ wá rárá. Gbogbo líle ní Sulemana mi o, oníbi tó mọ màdì bàbá tèmi. Àsìkò ní nǹkan Sulemana bàbá Adéwálé. Èrò ọkàn mi bẹ́ẹ̀ni tó ń bọ̀ lẹ́yìn bí ó ṣe ga ní èmi gbọ̀ngàn àtàwọn tó kú lẹ́yìn gbogbo wa. Bàbá Akọ́láwọlé Àyìnlá Kọ́lé ní ìbẹ́pẹ́ fún wa. Ọlọ́wọ́n bàbá mi fọ̀rún tẹ́ Marisa àgbàdé lọ́la. Ọ̀gá wa alájà ilẹ̀ wa sí òfin àgbégbòrò yẹn. Bàmí Máyégún jẹ́ ẹlẹ́yà ẹ̀fẹ́ fún wa. Akọni ní ìṣirò dé Wálé Ayúbà. Aláṣẹ mi ò ajínlá ìṣúni o. Ọmọ ọlọ́gbàlá ò bèbèrè aláṣẹ mi ò mọ̀lẹ́kẹ̀ wọn. Dr. Super Side of me. Alájẹ Alábí Pasuma Àjíbọ́lá. Ìgbé àlùkò rẹ̀ mi sí. Bàbá olóyè wẹ́wẹ́. Ejire kọrin sí ìdáyẹ̀ mọ́. Alájàlá ọ̀kárí ló ṣẹ́fíù bàbá oko. Àsìkò bo ní fújì tó wù pátápátá. Ẹ bá kórúkọ wọn ìjàkọ tọ̀tọ̀kọ́ ní òde pé gbogbo wa tọ́ àlàó máa dìbà jẹ́ fúnlẹ̀ o. Gbogbo wa àárín wa ọ̀pọ̀ ní ìbàjẹ́ jẹ́ máa ṣeré wa lọ. Bàbá ti wá rẹ̀ ní nǹkan tó jẹ́ pé ìṣe ló ń tẹ̀wá àga tó dábàá rẹ̀ nìkan lẹ̀. Wọ́n pe màláìka sí nìkan àtọ́bájẹ́ lágbájá náà pé àtúntò bẹ̀rẹ̀ lọ́jọ́ rí pé ó ti kọ lóra wọn. Èmi ò fẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ fún gbèsè bàbá dé. Torí ẹ̀ ẹ̀yẹ lọ́dún bẹ́ẹ̀ ni dáńdé máa ní bàkà òkè máa ṣe. Orí fún mi ìdùn rẹ̀ pẹ́pẹ́ mọ́ ni. Look at me in London, in America. Look at me in Canada, where they're dubbing. Italo Badima, Mude Luce. Futino, Alao Badima. Look at me, you are not Belu, France. Put it on in Malaysia, Mama Nana. Obanesa Tabina. Bolo put out there, Alao Mizule, Mutule Scotland. Ìmọ̀lọ́kùnláyé aláwọ̀ Mádìbà. Mo máa ti ní ẹlúṣẹ́nà yìí lórí ìfújì. Kí ló dúkùn fún mi aláwọ̀ Mádìbà? Lójú kájú pẹ́ lọ́rùn fẹ́lẹ́ dúmọ̀rẹ́ o. Ìlà ìwà ìlú mo ṣe ó bàbá. Kó tún gbé wá súnmọ́ èmi aláwọ̀ Mádìbà. Kò ní bá ti lọ́wọ́ aláwọ̀ Mádìbà.
gbogbo ẹ̀yin olólùfẹ́ èmi ṣàdúrà o ẹni tó náwó fún wa kò máa ní lọ sílẹ̀ àkùdá máa ń tọwọ́ bọ̀ ọ̀dà tí mo wò yẹn kò ní bẹ́ lọ́lá ọlọ́run ṣàfihàn ni o ọmọ yìí aya yìí ẹ̀yin gan láyé yìí aláàánú ní jìnnà sí wọn sílé mọ́nà àwọn tẹ̀lé lọ́dọ̀ nígbà pẹ̀lú lọ́dọ̀ àwọn tẹ̀lé lọ́dọ̀ ìdábìlì pẹ̀lú ìròkù àlàó máa ní bá ìdí àdófì áfíríkà lápapọ̀ owó ìbò kì í ṣeun ẹ̀yin gbogbo lè rí ẹ̀jẹ̀ káyàwó kí bàbá dáná ẹ má padà ọlọ́run ò ní padà lẹ́yìn o ẹ ṣe mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń fọwọ́ gbé mi lára láwọn má dìgbà bẹ́ẹ̀ tún ṣàdúrà fún mi sílé mọ́nà àwọn alálùfáà àwọn kan ṣàdúrà àlàwọn pásọ̀ kan ṣàdúrà.